Bá Jésù dé láti fèrè fún wa, yàrá lọ́sàn tá balẹ̀ yóò wá bá wa ká má fọ́tọ̀ ṣọ̀nà ká tún pa wá sí máa jó. Ó ní èyí tí wọ́n ní nìdí mú ṣíṣí kẹ́nikẹ́ni má gbàdí ẹ̀. A lè wí pé a ṣètò ara kò lè wá dídán lókè. Iyo àbá wá tèmi ṣọ̀nà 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 gbólúwà yóò dé. Ṣọ̀nà ti wúndíá márùn, àwọn kan jẹ́ ọlọ́gbọ́n, wúndíá mẹ́wàá, márùn jẹ́ ọlọ́gbọ́n, márùn jẹ́ òmùgọ̀. Wọ́n ti gbàgbé, wọn ò fẹ́ po sátùpà nígbà tí ìpè máa dún lóru. Wọ́n ti rò pọ́kọ ìyàwó ní dé mọ́. Nígbà tí ọkọ ìyàwó máa dé, wọ́n ti sùn lọ. Wọ́n wá sọ fáwọn tó lè pè láti pè pé ẹjọ́ ẹ fún wa ní epo yàn àwọn ẹni kó má bàa ṣaláì tó fèmí àti tọ́ wọn tí ẹni tí ń ta lọ. Tọ́ ẹni tí ń ta lọ, tọ́ ẹni tí ń ta lọ. Èmi kò jẹ́ fi òróró tèmi já fara dákútọ̀ ẹni tí ń ta lọ. Ṣòwò aṣọ́tọ̀ ṣèyí tó fi fún ọ, gbogbo ipa rẹ̀ ló sá. Ó fún ẹ tálẹ́ǹtì kan, ǹjẹ́ òun lò fún ògo ẹ̀? Bó jẹ́ márùn náà ló fún ẹ àbí méjì, ǹjẹ́ òun lò fún ògo ẹ̀? Ẹni tó fún ní kò ní wàá bá nǹkan ẹ bí ẹyọkan péré ló fún mi. Ó fún ìyá CD márùn, ó fún Kàbírù méjì, wàá fún mi lẹ́yọkan. Wàá bá mi tó fi sí ibi tó fi sínú ló ti máa bà. Ó ní wọ́n máa gbà lọ́wọ́ ẹni tó ní wá fi fún ẹni tí ò ní wọ́n ní gbadé mi. Kò sẹ́ni tó máa gbadé mi. Ó ní èmi bọ̀ kọ̀ọ̀kan, èrè mi bẹ pẹ̀lú mi láti sọ fún olúkúlùkù gẹ́gẹ́ bí iṣẹ́ rẹ̀, iṣẹ́ tó Olúwa gbé fún ẹ. Ǹjẹ́ òun ṣe kárakára? Ó wá aṣọ́tọ̀ ṣe èyí tó fi fún wa. Ó ní kò sẹ́ni tó fọwọ́ lé ohun ìtìlẹ̀ tó bójú ẹ̀ tó yẹ fún ìjọba lọ. Ó ní ìbẹ̀rẹ̀ kọ́ ló níṣẹ́, ẹni bá forí títí dópin làó gbàlà. Ó lè má yìn ẹ́, ìyìn Ọlọ́run lójú máa ṣe lọ. Bẹ́ẹ̀ ni máa ṣiṣẹ́ lọ, má ṣe ṣàárẹ̀. Ọjọ́ èrè ń bọ̀. Bẹ́ẹ̀ ni Jésù ló máa sun èrè fún wa. Má ṣe jẹ́ kí ìrẹ̀wẹ̀sì kó bá ẹ. Ó wá aṣọ́tọ̀ ṣe èyí tó fi fún ọ, gbogbo ipá rẹ̀ ló sá. Gbàtà bá dà tálẹ̀ tí wà padà yóò wá wí fún ọ pé ó ṣeun. Olúwa, èmi fẹ́ gbọ́ pé káàbọ̀ ọmọ ọ̀dọ̀ rere. Ó ti ṣe olóòótọ́ ní ohun kékeré, wọ́n fi ọ́ ṣe olórí ohun púpọ̀. Bọ́ sínú ayọ̀ Olúwa rẹ. Má jẹ́ kí ohun búburú fọ̀ sí mi pé kúrò lọ́dọ̀ mi. Mi ò mọ rí oníṣẹ̀ṣẹ̀ ní ìgbà tí bá fi ayé ìsílẹ̀. Ó ní àwọn oníṣẹ́ aláìfara hàn níwájú ìtẹ́ ìdájọ́ láti jẹ èrè ohun tí a ṣe nínú ara. Ìbá ṣe rere, ìbá ṣe búburú. Má ṣe jẹ́ kí àárẹ̀ mú ọ ní rí ṣe rere ṣe, torí pé ọjọ́ èrè ń bọ̀. Bẹ́ẹ̀ ni jẹ́ tó bá dé lówó kùtùkùtù, tó bá pé wá ní kọ́kọ́. Gbàtà bá dà tálẹ̀ tí ìwọ padà yóò wá wí fún ọ pé ó ṣeun. Àléwí pé a ṣètò ara o fún lẹ́wà dídán lókè. Iyo àbá wá tèmi ṣọ̀nà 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 gbólúwà yóò dé. Bùkún láwọn tí Chris bá tó ń ṣọ̀nà. Ó ní tí n bá padà dé ṣé máa bá ìgbàgbọ́ láyé. Bẹ́ẹ̀ ni wọ́n pín nínú ògo rẹ̀, èmi àti a máa pín nínú ògo yẹn lórúkọ Jésù. Bẹ́ẹ̀ ni bó bá jẹ́ lówùrọ̀ tàbọ̀ ọ̀gànjọ́ òru yóò wá bá wa bẹ́ ṣọ̀nà jàjọkọ́. Àléwí pé a ṣetán ara fún lẹ́wà dídán lókè. Iyo àbá wá tèmi ṣọ̀nà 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 gbólúwà òde. Ìlérí tèmi lélẹ́yìí o. A bá mi lẹ́nu ìrere, a bá mi lẹ́nu ìrere o. Kò mà ní bá mi nílé aláwo ìwọ̀n kan. A bá mi lẹ́nu ìrere bí Jésù bá dé. A bá mi lẹ́nu ìrere bí Jésù bá dé. A bá mi lẹ́nu ìrere. Kò mà ní bá mi nílé ọtí o. A bá mi lẹ́nu ìrere. Agbára tí mo ní dúró dópin yóò bà lé mi àti ẹ. A kì yóò ẹsẹ̀ wa kì í níyẹ̀ lọ́nà ìgbàlà yìí. A ò ní di apẹ̀dá, a ò ní padà sínú ayé. A ò ní fìgbàgbọ́ ṣètọ́pá lórúkọ Jésù. Àmín.